Lọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí yọmọ ẹ̀ lọ fi ìbà ọlọ́wọ́ iná o. Mo ní mo rá bàbá, mo rá bàbá, mo rá bàbá, mo rá bàbá níwájú Elédùmarè ọba tó dá mi sílé ayé. Ọba tó dá mi sílé ayé ò lèmi ó máa tẹ̀bà fún o. Ọlọ́wọ́ iná lèmi ó máa wárìrì fún Elédùmarè ọba mi òkè. Ìbà o, ìbà o, mo wá ṣe bá Fákọ̀dá ayé. Oríkìlì àwọn bàbá tó bí ọlọ́mọ ìyẹ̀rú òkìníyàn o, ìyẹ̀rú òkìníyàn ọmọ ọlọ́fà ọmọjọ́ ńlá lọ́mí níyàn ọmọ àrísùn dáragbada. Ẹ̀yin lọ́mọ ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé ọlá lọ́mí. Ó sojú ebè ó sojú ìgboro nínú oko, ìbá sojú olóko ìbá làwọn lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ pínre, ẹ̀yin lọ́mọ láre, ẹ̀yin lọ́mọ ìjà kan tí wọ́n ń jà lọ́fà nílé ọlá lọ́mí àrísùn dáragbada. Ẹrú bàbá tèmi ò kí ń dèrè ìwọ̀fà bàbá tèmi ò gbúdọ̀ dòdò poro.